they say they are hurting Baba Ijesha. True, Tony. You know twist case, but they say they are hurting Baba Ijesha. Mo dúró kí Yomi Fabiyi join this live video. Torí wọ́n ti bẹ̀ mí kí n dákẹ́ fún ẹ, but mo ti wo live video ẹ ó là kó ti mad. Orí ẹ ti dàrú Yomi. Ada ko join live video yìí kí n sọ ọ̀rọ̀ sí ẹ because that orí ẹ ti yí. Èmi ló fẹ́ fi ta yín ní industry. Ìwọ ló ní àwọn kan jù mí lọ. Àbí wọ Yomi kọ́. Ìwọ ọmọ ṣe Baba Suwe. Jọ Baba Suwe ti ẹ dáràn lọ́wọ́ ẹ kí ló ṣẹlẹ̀ Yomi náà. Ṣé torí pé de wá help Baba Suwe tó kí Baba Suwe ní problem ade ní gbádùn o te jẹ́ ke ni yẹn kó gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ kó move on ká tó wí pele wá sí ní Baba Suwe scandal ká tó ní pele Baba Suwe kidi ko kí ló ṣẹlẹ̀ de fi Baba Suwe lẹ̀ jẹ́ kí bàbá oní bàbá sinmi Ìyábọ̀ mo ní Ìyábọ̀ Yomi Fabiyi jẹ́ kí bàbá oní bàbá sinmi fi Yomi wọ́n ní kọ́kọ́ ló máa kọ́ ṣoore so ti gbọ́ àmọ́ yore táwa ti ṣe tó jẹ́ pé mo máa sọ fún ẹni bá ṣe nǹkan fún ẹ má dárúkọ mi òde mélòó ló ṣe kí ló tẹ̀lẹ̀ lórí wá ẹ ọ̀rẹ́ Baba Suwe yìí náà ó dẹ̀ ní jẹ́ kárí mú mi Yomi orí ẹ̀ ti dàrú ni orí ẹ̀ ti yí ìwọ ní pé ká má sáré jump into conclusion ìwọ ló jump into conclusion pẹ̀lú right up ẹ̀ because tó bá jump into conclusion Yomi ó ní máa compare situation Baba Suwe pẹ̀lú Baba Ijesha tó tún wá sọ pé kó release video ìwọ kọ́kọ́ ló ń báyé Baba Ijesha jẹ́ bẹ́ẹ̀ ni mo sì ní kó jíṣẹ́ fún Baba Ijesha nínú ẹ̀wọ̀n tó wà pé Yomi Fabiyi ló ń ba yí ẹ̀ jẹ́ àdèmà wo ọlọ́ọ̀ṣẹ́ afẹ́ ba ohun tó ṣe ó tó kọ́ ba yí ẹ̀ jẹ́ ṣùgbọ́n tí wọ́n ní Yomi ó ẹ̀pù ẹ̀ ní olókùn ó rò pé òun ṣòre ṣó mọ̀ pátá àti gbọ́ nǹkan tó ṣe ìwọ ń tiẹ̀ ó sáré bọ́ síbẹ̀ ó kọ right up ó ní kíní kan wá mislead àwọn colleagues ẹ ó jẹ́ káwọn Folúkẹ́ Dáramọ́lá àwọn lẹ́gẹ́lẹ́gẹ́ àǹkó ó jẹ́ kó máa jump into conclusion tó sì pẹ̀lú òyìnbó òfò tó kọ skyler sílẹ̀ ó ṣe proper investigation ẹ tó bá ṣe proper investigation ẹ ni irú gbogbo princess tó jáde lálọ́ sí tó ń sunkún ọmọlọ́mọ ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ princess ni because ó bá jẹ́ lómi ni bí fídíò yẹn ṣe jáde a ti sáré gbé sí afẹ́fẹ́ a ti sáré sọ pé ẹjọ́ ẹ jẹ́ kó rí o but ẹni ẹlẹ́ni ìyá ni kò bímọ tẹ̀ bọ́ ti ìyá tún ni kò ṣe gbogbo ẹni tó bá bímọ nìkan nìyá kẹ́nìbọ̀dì má pè mí kọjọ ẹjọ́ kẹ́nìbọ̀dì má pè fóònù mi lọ́wọ́ yẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ ẹ jẹ́ kí n máa bọ́ bí mo ṣe fẹ́ máa bọ́ ẹjọ́ mo fi Ọlọ́run bẹ̀ everybody ẹ má pè mí ẹ fi mí sílẹ̀ jẹ́ kí n bọ́ tí bá bọ́tọ̀ ẹ lè má pè mí ó ti tọ́ náwó wèrè ó dẹ̀ máa gba wèrè lọ́rọ̀ ni so ìwọ sì princess tó jáde síta tó bẹ̀rẹ̀ sí ní sunkún ṣebí tó ní nǹkan tó ní lórí péjì Folúkẹ́ Dáramọ́lá tó ní lórí tó gbọ́kàn sí lẹ́gẹ́lẹ́gẹ́ sọ àti gẹ́ẹ̀kan bíi pé àǹkó tó ní gbogbo nǹkan tó pọ̀ sí ló ń jẹ́ kọ́mọ lọ́mọ wà ní depression láti àná èèyàn kàn déédéé dìde jọ kí ni Baba Ijesha ní tí mo ṣe fẹ́ fi wà against Baba Ijesha mọ̀rọ́fà fídíò tí mo kọ́ ṣe mi rò pé mo wà against ẹ̀ mo kàn sọ pé ẹ̀yin colleagues o ẹ ní sùúrù o ẹ má jẹ́ ká jump into conclusion o ìwọ wá dé òde oní pé mo maliciously render fún cyberbullying ó ṣe máa gbá cyberbullying ní Yomi you will just begin to understand what they mean by cyber because mo máa bully ẹ bí wèrè ó dà kúrí ẹ ti dàrú ìwọ sọ fún mi pé ìwọ nǹkan tí ìwọ ní kí ló ní Yomi èèyàn máa ń sì ègún wàláì bó bá láṣọ tó mi ò lè lákìsà tó mi kò possible ṣó gbọ́kàn sí mo sọ tó bá ní aṣọ tó mi ò lè ní àkìsà tó mi nígbà tí èmi jìyà tí mo struggle ibo ni wọ́n wà ìwọ́n fi rẹ ewé mi ṣó yàwèrè Yomi Fabiyi mo fẹ́ kó máa wo fídíò yìí o kó máa kọ́ bá mi sọ fún ẹ kó tag ẹ kó wá gbọ́ ọ̀rọ̀ torí wọ́n ló ní sọ́ọ̀bù orí ẹ̀ ti yí Yomi ní fídíò nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ tí wọ́n release statement ṣé tó bá jẹ́ pé ní tòótọ́ Baba Ijesha ò ṣe anything tí wọ́n wá release statement kó ṣe kankan kí ló ẹ kí gbogbo yín kọ́kọ́ ṣe náà ṣèwé ẹ̀kẹ́ sáré gbéra àdìkẹ́ gba pàǹtí lọ pé ẹgbà wá o wọ́n ní colleague wá wà ń bíbà yìí o wọ́n ní kọ̀kọ́ ṣẹlẹ̀ sí o ẹjọ́ kí ló ṣẹlẹ̀ ọkẹ́ wá gbọ́ bàbá ní bàbá ọ̀rọ̀ ó sáré gbèwé torí pé ó ti gbọ́ one or two things ó sáré bẹ̀rẹ̀ sí ní kọ òyìnbó òfò òun kọ òyìnbó òsọnù òun kọ òyìnbó tó máa pa ẹlẹ́kùn tí kò ní pa ẹlẹ́rìn ó wá bẹ̀rẹ̀ sí ní kọ rubbish ìjọ nítorí Ọlọ́run mo fọlọ́run bẹ́ẹ̀ má ti pè mí ọ̀rẹ́ mi má pè padà ó wá kọ òyìnbó òfò òun kọ òyìnbó òsọnù ìwọ́n sọ pé pẹ́pẹ́ sí o ẹ̀ka ní sùúrù náà ká tó bá jẹ́ mọ́ tiẹ̀
ni bàbá Ìjẹ̀ṣà ńlá ní èkánná ló ń sọ̀kì torí èmi wo fídíò tó ń sọ̀kì èkánná ọmọ ẹ olórí burúkú ìwọ Yomi tó bá jẹ́ pé ọmọ tiẹ̀ ni ó ń sọ̀kì èkánná ẹ̀ tó ń lá ọwọ́ ẹ̀ tó ń lá ọwọ́ ọmọ ọlọ́mọ tó ń lá ara ẹ̀ tó ń fíngùlẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀ tó bá jẹ́ pé ọmọ tiẹ̀ ni bàbá Suwe ṣe ni mo sọ́ọ̀rì bàbá Suwe jàre má bínú bàbá mi tó bá jẹ́ wọ ni ọmọ tiẹ̀ ni bàbá Ìjẹ̀ṣà ṣerú ẹ̀ fún ìwọ kí ni orí burúkú yìí wàá ló fẹ́ dúró di evidence ó yẹ kó kíra bàbà fún princess torí èèyàn ni ìwọ gángan ló dá rúdúrúdú lẹ̀ Yomi pẹ̀lú ìdí òṣì tó bá ń gbé sẹ́yìn tó bá ní ìwọ activist olórí ibu activist sọnù èmi ò ṣe tó yẹ máa kú àbí tó yẹ Ibrahim já wèrè gan Yomi ò dẹ̀ mọ̀ mo tọ́jú wèrè mi sáṣọ nítorí àbíamọ ni mí màá gbàgbé pé àbíamọ mi ni mí màá fèsì ẹ Yomi because orí ẹ̀ ti yí ó dàpọ̀ mẹ́ tó ń bá pò èmi ló fẹ́ máa bá pò àbó lórí burúkú ni ẹ Yomi ìwọ jókòó ń sọ̀rọ̀ ó sọ English ó jókòó sórí share ó single share even if it's wrong ọmọ fuck up bí o bá ti fuck up ó fuck up nìyẹn ó ti fuck up Yomi ó ti fuck up tó bí o bá ti fuck up ó ti fuck up ó fuck up o dẹ̀ máa need láti admit kó fuck up tó bá dẹ̀ ti di admit ẹ̀ kó kórèrè activist ẹ̀ kó síbi kan because tó o bá ṣọ́ra o ò ní lè wọ̀ lóyìnbó tí bá bẹ́ẹ̀ ná tó bí owó Yomi o ò ní because accomplice ni ẹ́ ẹni tó bá ti ń support rapist wọ́gun accomplice ni ẹ́ tó o bá ṣọ́ra wọ́n máa blacklist orúkọ ẹ̀ di because ó dàbí pé orí ẹ̀ ti yí o ò mọ̀ mí ṣá Ìyábọ̀ Òjó lórúkọ mi Ìyábọ̀ ọmọ Ògúnrọ̀ Alice mo báàdì gan tí bá wọ kéèsì ẹ̀ máa wọ̀ tán ni èmi ò ń pariwo mi ìráyè ariwo ṣọlá ariwo sóhun jẹ́ kí n máa pa igan mi láìkẹ́ máa bẹ́ẹ̀ ná tán bí owó Yomi èmi kúrò nínú àwọn tó lè máa fi tayín mo kúrò nínú àwọn tó máa fi sọ̀rọ̀ ṣó ti gbọ́ mi máa fèsì ẹ àti gbogbo àwọn olórí burúkú tó ń fọ́lù ẹ̀ tó jẹ́ rapist tó ń kọ rubbish comment ẹni bá sọ pé kọ́ release fídíò ọmọ yẹn sórí social media gbogbo yín pátápátá ló máa mú ọmọ yín ló máa dún ọmọ yín ló máa rape ọmọ yín àwa wo nǹkan tẹ́ fẹ́ ṣe tó bá dìgbà yẹn wo ayé yìí máa bàjẹ́ ní gbogbo yín pátápátá tẹ́ bá sọ pé kọ́ ló máa release fídíò ọmọ lọ́mọ tí Ìjẹ̀ṣà tó ń sọ̀kì ọwọ́ ẹ̀ tó ń láàárẹ̀ tó mọ̀ lẹ́sì ẹ̀ lè fẹ́ jókòó ẹ fẹ́ wo pedophile nìyí ẹni bá ti fẹ́ pedophile ni ó ti yẹ ẹsẹ̀ tó bá ti fẹ́ pedophile gidi lárí tí mò ń rí ọ̀rẹ́ mi ó mọ̀ pé tó bá ti gbá lórí mi ó ti gbá nìyẹn lárí tó mọ̀ ẹ́ tó nínà tó bá ti gbá lórí mi ó ti gbá ìyẹ̀ òbí Yomi ó ṣe live video jókòó yeah you know you have to wait ìwọ ló wait Yomi ìwọ ló wait o jókòó ṣe you have to wait tí ẹ tẹ̀ gbé fóònù ilé ẹjọ́ kí n art bó ṣe ṣe náà mọ̀ pé mi máa imitate èèyàn ó ṣe báyìí. You know, you have to wait, even if the person is guilty, even in the courts of law, you know, you're not guilty until you are found guilty. Wàhálà Bàbá Ìjẹ̀ṣà guilty. Ṣé bá àfipamọ́ tẹ́lẹ̀ ni? Àfipamọ́ pé kí ó jẹ́ pé adájọ́ ló máa dájọ́ fún. Bàbá Ìjẹ̀ṣà guilty. Tí Bàbá Ìjẹ̀ṣà bá jáde máa dá padà sẹ́wọ̀n yẹn. Ó guilty fún kan tí mo rò. Ó guilty bàjẹ́ kò sẹ́ni tó máa bá mi sọ. Tó bá jáde máa dá padà síbẹ̀. Gbogbo láti mi máa ná sí. Wàhálà ì máa tálé mi torí ẹ̀. Bàbá Ìjẹ̀ṣà guilty bàjẹ́ ó ti yẹ abo má sọ tẹ́lẹ̀ ni but wọ́n Yomi Fabiyi tó ló ya wèrè tó ló fẹ́ gbọ́ story ó dé àwí tán ó ní wọ́n lè charge princess fún neglect. I was age 8 or 7 tó kọ́kọ́ molest me I think ṣé 7 àbí 8 ní mi nígbà yẹn tó molest me tẹ̀rọ sí age yẹn but I always spoke about my rape àbí àti molestation àti rape kò sí ti ya mi mọ́ mo ṣẹ̀ṣẹ̀ sọ fún ìyá mi ní bí last year àbí 2 years ago kó tó di pé ìyá mi kú tẹ̀lé gbogbo threatening wèrè tẹ́ pé irú yín máa ṣe tẹ́ máa threatening ọmọ lọ́mọ if you talk I will kill you if you talk this will happen nítorí irú yín náà ni tẹ́ máa bẹ̀rẹ̀ evidence ni àwọn ọmọ ọlọ́mọ ò ṣe lè sọ̀rọ̀ síta nítorí irú yín náà ni tẹ́ máa wá evidence ọmọ 7 years jáde ó sọ fún ẹ pé máa yín ó ti tìka bọ̀ òun jẹ́ ó sì rape òun rí o àti ẹjọ́ tó lọ́ọ́ ẹ bá mi ẹjọ́ mo fẹ́ kẹ́ bá mi là kásẹ̀ wá ní pé Bàbá Suwe kò bá sùn jẹ́ kásẹ̀ wá kọ́kọ́ gbọ̀n yẹn Bàbá Suwe ó fọwọ́ bọ́ǹdì ó fíngẹ̀ tó ti confession ẹ̀ wà mú tún ibi tí wèrè ti kúnlẹ̀ tó fi kújẹ ọ̀dà mi ayé ló ṣe mí ẹ bá ti ṣó ní burúkú tán ẹ máa kúnlẹ̀ ẹ máa bẹ̀bẹ̀ báyé ló ṣe Bàbá Ìjẹ̀ṣà ayé yẹn máa ṣe é dọ̀run ni ayé yẹn ó máa ṣe é dénú náà ni ó wá kúnlẹ̀ ó ń bẹ̀bẹ̀ ẹjọ́ ẹ̀dà mi ẹ̀jà ní mi princess wọn ni saviour mi olórí burúkú ọmọ pé saviour ni princess tẹ́lẹ̀ kó tó ṣe ohun tó ṣe Yomi Fabiyi bọ́ síbi kan gbọ́rọ̀ torí wọ́n ni mo ní wọ́n gangan ló ní láìfù yìí o ó wá dé Yomi ó ní fídíò tó rí wọ́n kọ̀ dì mú lọ́wọ́ báyìí
mo tún sọ sẹ́ àfi tí ẹnìyẹn ò bá ṣe ni mímọ̀ mi ṣá àfi tẹ́ni ẹ bá kúrò nílé ayé ṣá ní Priscilla tó ti pé 20 kí ọkùnrin kankan ti ẹ̀ dì í mú ní ọ̀nà tí kò yẹ tí kò tọ́ kí ọmọ mi wá sunkún bá mi àbá ọmọ àbẹ́ni ọmọ kò wá wò bóyá wọn ò ní ṣe ẹnìyẹn báṣubàṣu ṣe ní gbogbo ẹ̀yin pedophile wà ní Nàìjíríà yìí tẹ́ ọkọ yín ò kí ń gbé jẹ́ tí ọwọ́ yín ò kí ń gbé jẹ́ tó jẹ́ pé àwọn ọmọ ọlọ́mọ lẹ máa ń ṣe yàbùyàbù lẹ tí yín bá yín látòní lọ tá bá mú yín bá yín ẹ̀wọ̀n gbére lẹ máa lọ ṣe torí olórí burúkú ni gbogbo yín ìwọ Yomi ló ń dúró di evidence ó ṣe gbà pàtí lọ tó bá lọ love Yomi Fabiyi mo dẹ̀ tó bá lọ fight fún colleagues ẹ Yomi Fabiyi mo dẹ̀ ìwọ gbéra kó gbà pàtí lọ mo dẹ̀ Yomi Fabiyi ìwọ gbéra kó gbà pàtí lọ kó lọ fẹ́ lọ́mọ tó ṣẹlẹ̀ sí bàbá Ìjẹ̀ṣà tó bá ní jọjọ méjì síbẹ̀ tó bá bí ẹrẹ Yomi ìwọ gbéra kó gbàbẹ̀ lọ ìwọ gbéra kó gbàbẹ̀ lọ kó o bẹ́ wọn ní tiẹ̀ mọ́lé fún gbogbo rubbish tó ń sọ torí wá bí ẹ́ ta ló made you judge ta ló sọ èdè tampa ANTP ta ló sọ èdè tampa sorry ta ló sọ èdè judge tampa ẹ má jẹ́ kí tí bá ti ń bínú báyìí máa ń dà ọ̀rọ̀ pọ̀ ni ta ló sọ èdè judge tampa Yomi ta ló sọ èdè judge tampa ta ló rán ẹ ṣẹ̀ṣẹ̀ wọ́n jẹ́ lọ́yà ṣó jẹ́ lọ́yà bàbá Ìjẹ̀ṣà tó kọ statement ta ló rán ẹ ṣe kó kọ statement activist sọnù activist òfò ta ló rán ẹ ṣe oh who is that ta ló kọlẹ̀kùn who is that kí ló gbé wá okay ẹjọ́ bá ń gbé fruit mi wá torí lẹ́yìn fídíò mo ní láti semper mind mi kí n kúlù temper kúlù temper kúlù lórí burúkú Yomi Fabiyi èmi mì ní ẹ o mo mì ní ẹ bàjẹ́ mo ráyè tiẹ̀ activist sọnù ní ẹ wo ọ̀rẹ́ ni bá ṣe èmi tó fẹ́ bá ṣe yìí àṣetọ́ ló ṣe ṣọba wà torí pé ọmọdé wà involved jọba òní adult tó gbé cocaine ó gbé o kò gbé o adult punishment ni choice ẹ ni wọ́n choose láti gbé cocaine bọ́ọ̀mù dédé báwo ló ṣe tọ́mọ́ odidi ọkùnrin àgbàlagbà 47 àbí 48 àbí kí wọ́n pé èjì bàbá wèrè yẹn tó mọ ọmọlọ́mọ láàrin 4 minutes nínú fídíò tẹ́mi wò tó ń ṣe báyìí tíyẹn ti dànù tó ṣe báyìí tó ń rẹ̀ ṣó ẹ jẹ́ kí yẹn ti fídíò bàbá Ìjẹ̀ṣà fún yín sí store release ẹ̀ kẹ́ máa wò ó tó ṣe báyìí ó tún fọ́ ọkọ̀ ọmọ yẹn báyìí yẹn tún tẹ́lẹ̀ dẹ́ ó wá ní kọ́ ọmọ yẹn bọ́ bàtà fún un olórí burúkú ò lè bẹ̀rẹ̀ bọ́ bàtẹ̀ ó wá mọ́ wọn ọmọlọ́mọ wá sọ̀kì má jẹ́ kí wọ́n àwọn ní àwọn tó fẹ́ máa sọ ọmọ kẹ́mi ò ṣe lesbian má sọ̀kì ọwọ́ mi jẹ́ kí boyfriend mi wá sọ̀kì ọwọ́ mi ló bá mú ọwọ́ ọmọlọ́mọ ló sọ̀kì ẹ̀ ló mú ọwọ́ ọmọlọ́mọ ló bẹ̀rẹ̀ sí ní ńlá kò ní dá fún bàbá Ìjẹ̀ṣà kò ní dá fún bàbá Ìjẹ̀ṣà support bàbá Ìjẹ̀ṣà ayé yìí máa jọ block ọ ni èmi mo dá dúró ṣé understand láti pẹ́ tí mo ti fi Yorùbá yín sílẹ̀ mo dá dúró ọ̀dẹ̀ bí yàrá yẹ anybody rẹ̀ tí bá choose dọ́là pé ń fẹ́ ya Yorùbá fi máa yà ó yẹ ibẹ̀ yẹn mi ò gbádùn o gbogbo wa la ní wèrè à ń bo wèrè wa ní ó ṣe ọ̀rẹ́ mi à ń bo wèrè wa ní o Yomi máa bẹ́ẹ̀ iná tán bí owó sórí ìtọ́ kọ yẹn tó gbé jáde yẹn ó wrong bàjẹ́ tó o bá dé accept kó wrong wàhálà tiẹ̀ ni ó mọ ọmọlọ́mọ tí ọwọ́ bọ́ lára bó ń ṣe báyìí ọmọ yẹn wá ṣe báyìí fún ìgbà tó yá wá ní kọ́mọ yẹn kó lọ bá wọn gbomi wá kò dẹ̀ sí kámẹ́rà nínú kitchen ó dẹ̀ dìde bó dẹ̀ ọmọlọ́mọ ṣe wọ kitchen lọ because fídíò yẹn wọ́n á lè gbọ́kọ̀ tí wọ́n sọ bọ́tà kọ̀ ní kọ́mọ yẹn dìde ó wọ kitchen lọ ó dẹ̀ dìde ó tẹ̀lé ọmọlọ́mọ wọ kitchen ṣé ká wá dúró nígbà tó bá tọ́ kó bá ọmọlọ́mọ nínú kitchen ní kó tó wá kà mọ́nu lé ni torí ẹ̀ ń sọ̀rọ̀ ó sì ẹ̀yọ́ lórí burúkú Yomi Fabiyi ẹni ṣèbọ́mọ̀ lẹ́sẹ̀ ni kò bá sùn ṣó nígbà tó bá rèèpù ẹ̀wọ̀ kíṣìnù tó yẹ lórí burúkú ni ẹ́ èmi àti ọjọ́ mọ̀ ń pa kínní yìí náà ni èmi náà mo ṣe findings mi débẹ̀ kí ló dé tó ṣe findings ẹ kó tó post kó tó mislead àwọn ọtí wà wí kó send ẹsẹ̀ mi náà pẹ̀lú picture ẹ̀ kí n post mi ì dẹ́ lóhùn ni torí mi ò ṣe yóò fò mi ì ṣe yóò ṣì mi ì ṣe yóò rádaràda gbogbo nǹkan ló lè gbà lọ́wọ́ mi ẹ̀ lè gbọ́mọ lọ́wọ́ mi kò possible Yomi ìtọ́ fẹ́ bá mi pò yóò lè pò tán
mo ready fún ẹ gbogbo energy tí mo fi ṣe TikTok máa gbé sílẹ̀ kalẹ̀ báyìí máa fi face ẹ torí mi máa ń jà máa dúró sórí òótọ́ ni torí wọ́n lo tanná wọ́ wèrè ò dẹ̀ máa rí wèrè tó tanná wèrè tó tanná wọ̀ yẹn o máa rí Yomi torí máa bẹ́ẹ̀ ná tán bí owó ṣé lórí burúkú ni ẹ máa bẹ́ẹ̀ ná tán ìwọ kí ní bàjẹ́ yìí ẹ̀yin tèmi ẹ máa wòran tí yín I will come back tó bá tún yá. Yomi Fabiyi, this video is for you. You said in the write-up, because I won't go back and forth with you. Yeah, so I will do this video for you, Mirayi. You said that even when you shaded me in your malicious video, I did a malicious video to shade you. Yomi, where is the shade? Tell me where I shaded you. Just because I disagree with your write-up or how you wrote it, you call it or tagged it shading. And you are trying so hard to defend yourself, which I don't have any problem with. If you're trying to defend what you're saying, that, okay, because he's our colleague, so people should not jump into conclusion. People should try to, be patient. People were calling you. Who called you, Yomi? You are the one that escalated this whole wahala. If you did not put up your write-up, the likes of Oluke Daramola and my other fellow colleagues will not repost it. You put up a write-up without doing your proper investigation, without calling Princess, without going to the police station itself to find out exactly what the problem is. You, Yomi, you are the reason why I came out to speak. And I made it very clear that I was in a disagreement with the fact that you were comparing Baba Suwe's case with Baba Jesha's case, because it's two different things. You even sent me a write-up that Emma de Kakpo Bebela Kisa. Ki wọ́n fi nǹkan bọ ọmọ yẹn lójú kó release the video. Káwọn èèyàn lè ní evidence. Jọ́tọ́ lẹ́lẹ̀ tó bá jẹ́ pé wọ́n ló bí ọmọ yẹn. Ṣé wàá ní kó fi bu ọmọ ẹ lójú kó release the video? Ṣé òbí tó bí ọmọ, princess tó tọ́ ọmọ, gbogbo family ọmọ, ṣé wọ́n ọ̀dọ́ ọmọ wọn mọ̀ ni? Ọmọ yẹn fúnra ọmọ 14 years old. When she sits down to watch that video, how do you think that girl will feel? Or do you think molestation or rape is a child's play? Because I see some idiot on your page writing that maybe because I have been raped 5 times, that is why the thing was peppering my body. Some people are asking for evidence. Evidence to be posted online. If you are waiting for evidence, why don't you wait until when this matter goes to court? If you did not do that write-up, I would not have done that video. Because I was patiently waiting. Just like you claim that you are waiting. So why did you jump to the conclusion to quickly try to paint a scenario and give people a different impression that it may be, it may not be not? Why didn't you wait, Yomi? And you were telling me if I felt your write-up was bad or whether I disagreed, I should have called you behind closed doors. Why would I have to call you behind closed doors? I don't have to call you behind closed doors, Yomi. I don't know if you mujino sori mo tún sọ. Mo fi gbogbo àyà mi sọ ni. Ìwọ báwo, Yomi? Èmi ò like ma sinregun o, má jẹ́ kí n sọ̀rọ̀. Because Yomi mo yàtọ̀ o. Mi ń ṣe àbúrò mi tó ń bá fa wàhálà o lè bẹ́ mi po wàhálà, Yomi Fabiyi. O lè bá mi ná. Wàláì tàlẹ̀ tó bá bá mi ná wà ná tán bí owó ni. Èmi àti ẹni báwo. Ìwọ sọ fún mi pé gígùn jìnnà sórí láàrin èmi àti Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ti kọjá yìí ẹ̀yìn. Tell me no about if I pass my boundaries, a small child will disgrace me. If I pass my boundaries, a small child will do whatever they want with me. Yes, Baba Jesha is my senior in the college, and I know him very well in the college. And we had a very good, cordial relationship before all this rubbish happened. But I will not support rubbish. I will not say because he is my colleague. If my father was alive and he did this, I will not support him. If my mother was alive and she did this, I will not support her. If my children that I bore with my womb, if they do this, I will not support them. Emma de kama pon bebe la kisa. O ti gbọ́ Yomi. Èmi kọ́ ló ń throw shade sí o. Ìwọ sọ pé àwọn a ṣe witchcraft spirit àbí social media àbí kí ló pè náà.
ọjọ́ wo lèmi àti ẹ ti ever ní encounter? When have I ever me and you ever had any situation? Even when you had situation with my baby girl, Toyin Abraham, I was very matured about everything. I tried my best to even settle both of you. So but me, I will not see something that is wrong and say because I know the person, let me cover it up, or let me try and make it seem to people like they say this thing is black, but let us wait, it might not really be black, maybe it's gray. You understand? No, I don't do that. I will not do that, not for that child. Baba Ijesha is a disgrace to the whole Yoruba industry. He's a disgrace to ANTP, to tamper the whole industry. His mess is our mess. Because he has dragged us in the mud. And I will not cover him up. And I stand to say it again, Yomi. That your write-up was a flop. If you want to wait for evidence, you go back to Panti police station. Find out exactly what happened. Call Princess. Find out exactly what happened. Are you understanding me? Don't come on social media because you always like to jump into everything. Activist. Abikilo pere no. You jump on everything without doing your investigation. Call a bani pe yomi very good. Jẹ́ kí gbogbo jẹ́ kí orí wa máa pé sórí fídíò tí mò ń ṣe yìí mò ń caution ara mi. Mò ń dúró de reply. Sórí next one báyìí máa ju bump tó bad le. Ó dà kó ti ya wèrè. Orí ẹ̀ ti dàrú. Èmi ló ń bá sọ̀rọ̀ orí ẹ̀ ti burú Yomi.